Let us pray. Ẹ jẹ́ kí a gbàdúrà. We discovered that the Philistines would not allow Saul to be at peace. A rí mọ̀ wípé àwọn ará Fílístínì wọn ò gbà kí Sọ́ọ̀lù wà ní àlàáfíà. Why? Because Saul did not allow David to be at peace. Kí ni èrèdí rẹ̀? Torí pé Sọ́ọ̀lù tìkára rẹ̀ kò gba Dáfídì láàyè láti wà ní àlàáfíà. As a result of this, we are going to pray. Látàrí èyí, àwa máa gbàdúrà. I will not labor for others to eat in Jesus' name. Mi ò ní ṣiṣẹ́ fún orí mìíràn láti jẹ ní orúkọ Jésù. I will not labor for another person to eat in Jesus Christ. In the name of Jesus. Thou, devourers, destroyers, and wasters of my life, be fully destroyed in Jesus' name. Gbogbo ẹ̀yin apanirun àti àwọn ẹ̀mí apiniṣòfò lórí ayé mi, mo gbàdúrà pé kí ẹ di píparun báyìí ní orúkọ Jésù. Emptiers and spoilers of my life, be scattered in the name of Jesus. Gbogbo ẹ̀yin ẹ̀mí asọ́nidàkòròfo, gbogbo ẹ̀yin ẹ̀mí apanirun àníṣẹ́ ní orúkọ Jésù, ẹ gba ìparun yín ní orúkọ Jésù. Oh, the power appointed by satanic judges and assigned to withhold my joy and celebration this year begin to burn in Jesus' name. Gbogbo ẹ̀yin ipá àti agbára tí a ti yàn láti ọ̀dọ̀ Sátánì tá a ti gbé sáyé lọ́wọ́ lórí ayé mi, mo gbàdúrà pé ní orúkọ Jésù ẹ bẹ̀rẹ̀ sí í di òkú kẹ́ máa gba ìparun ní orúkọ Jésù. Lord, turn my rejoicing or turn the rejoicing of my enemies against them and make them to continue to weep instead of rejoicing. Olúwa, ẹ yí gbogbo ayọ̀, gbogbo ìdùnnú àwọn ọ̀tá mi, ẹ sọ di ẹkún àti ìbànújẹ́ fún wọn, kí n sì lè máa yọ ayọ̀ lórí wọn ní orúkọ Jésù. Divine earthquake, locate my evil pursuers and swallow them
in Jesus' name. ìṣẹ̀lẹ̀ ńláńlá láti òkè wá gbogbo àwọn ọ̀tá mi rí kí o rọ́ wọn mì kí o sì pa wọ́n run ní orúkọ Jésù. Father, we are going to another chapter of Bible study. Teach us in Jesus' name. Bàbá wa tí ń bẹ lọ́run a tún tẹ̀síwájú báyìí nínú wọn láti tún ṣe àyẹ̀wò nínú ẹ̀kọ́ Bíbélì náà. A bẹ̀ yín Olúwa kí ẹ kọ́ wa ní orúkọ Jésù. It is in thy word that we can find the truth, and it is in thy word that we can know your will. Make us to know your will in Jesus' name. Nínú ọ̀rọ̀ rẹ láti lè mọ òtítọ́, nínú ọ̀rọ̀ rẹ láti lè rí èyí tí ó yẹ. A bẹ̀bẹ̀ bí kẹ́ jọ̀wọ́ kẹ́ kọ́ wa nínú ìfẹ́ yín nínú ọ̀rọ̀ rẹ ní orúkọ Jésù. We don't want what we are hearing today to judge us in the day of judgment, so therefore we want to be lifted up to you and rejoice with you in heaven in Jesus' name. À ń bẹ̀ ọ́ Ọlọ́run kẹ́ jọ̀wọ́ ohun tí à ń gbọ́ nínú ọ̀rọ̀ rẹ a ò fẹ́ kó rán ìdájọ́ sórí ayé wa ṣùgbọ́n a fẹ́ kẹ́ jọ̀wọ́ nípasẹ̀ rẹ̀ kẹ́ ràn wá lọ́wọ́ kí a bá sì lè dé ìrìn àjò wa dọ́dọ̀ rẹ ní orúkọ Jésù. In Jesus' mighty name we pray. Ní orúkọ ńlá ti Jésù láti gba àdúrà. We are going to study 128. À ń lọ sínú ẹ̀kọ́ ìkejìdínláàádóje. Which talks about the gathering of the Philistines against Israel and Saul's distress. Èyí tó sọ nípa ìkórajọpọ̀ àwọn ará Fílístínì lòdì sí ìdojúkọ Ísírẹ́lì àti ìbànújẹ́ Sọ́ọ̀lù. We are going to look at 1 Samuel 28 verses 1 to 6. A máa kà látinú ìkíni Sámúẹ́lì orí kejìdínlọ́gbọ̀n. A máa wò láti ẹsẹ̀ ìkíní sí ẹsẹ̀ ìkẹfà. And it came to pass in those days that the Philistines gathered their armies together for warfare to fight with Israel. And Achish said unto David, Know thou assuredly that thou shalt go out with me to battle, thou and thy men. Ní àwọn ọjọ́ wọn ni àwọn Fílístínì sì kó àwọn ogun wọn jọ láti bá Ísírẹ́lì jà. Ákíṣì sì wí fún Dáfídì pé mọ̀ dájúdájú pé ìwọ ó bá mi jáde lọ bí ìjà ìwọ àti àwọn ọmọkùnrin rẹ. And David said to Achish, Surely thou shalt know what thy servant can do. And Achish said to David, Therefore will I make thee keeper of my head forever. Dáfídì sì wí fún Ákíṣì pé nítòótọ́ ìwọ ó sì mọ ohun tí ìránṣẹ́ rẹ lè ṣe. Ákíṣì sì wí fún Dáfídì pé nítorí náà ni èmi ó ṣe fi ìwọ ṣe olùṣọ́ orí mi ní gbogbo ọjọ́. Now Samuel was dead, and all Israel had lamented him and buried him in Ramah, even in his own city. And Saul had put away those that had familiar spirits and the wizards out of the land. Sámúẹ́lì sì ti kú, gbogbo Ísírẹ́lì sì sọkún rẹ̀, wọ́n sì sìn ní Rámà ní ìlú rẹ̀. Sọ́ọ̀lù sì ti mú àwọn abókùsọ̀rọ̀ ọkùnrin àti àwọn abókùsọ̀rọ̀ obìnrin kúrò ní ilẹ̀ náà. Verse 4. And the Philistines gathered themselves together and came and pitched in Shunem. And Saul gathered all Israel together and they pitched in Gilboa. Ẹsẹ̀ ìkẹrin àwọn Fílístínì sì kó ara wọn jọ wọ́n sì dó sí Ṣúnẹ́mù. Sọ́ọ̀lù sì kó gbogbo Ísírẹ́lì jọ wọ́n sì tẹ̀dó ní Gilboa. And verse 5 says, And when Saul saw the host of the Philistines, he was afraid, and his heart greatly trembled. Ẹsẹ̀ karùn-ún sọ wípé nígbà tí Sọ́ọ̀lù sì rí ogun àwọn Fílístínì náà, òun sì bẹ̀rù, àyà rẹ̀ sì wárìrì gidigidi. And when Saul inquired of the Lord answered him not, neither by dreams, nor by Urim, nor by prophets. Nígbà tí Sọ́ọ̀lù sì béèrè lọ́dọ̀ Olúwa kò dá a lóhùn nípa àlá, nípa Úrímù tàbí nípa àwọn wòlíì. We discovered in study 127. A ṣe àkíyèsí rẹ̀ nínú ẹ̀kọ́ ìkẹtàdínláàádóje. David already had gone to Achish.
dáfídì báyìí ó ti lọ sí ọ̀dọ̀ He akiṣi. was given Ziklag as a town. a fún ní síkílágì gẹ́gẹ́ bí ìlú tí yóò dúró sí. And by the time David got there, he started even to wage war against the Philistines. nígbà tí dáfídì sì dé ibẹ̀ ó bẹ̀rẹ̀ sí í gbé ogun ti àwọn ará filistini. And he was destroying them. ó sì ń pa wọ́n run. He will not allow any man or woman to be alive to go and give a report even to Achish. kò sì fi àyè sílẹ̀ kí ọkùnrin tàbí obìnrin kó wà láàyè débi pé wọ́n lọ mú ìròyìn bá ọba akiṣi. And at the same time, he will go back to Achish, and Achish will ask him, "Where have you been today?" Oh, he said, "I've been to Southern Judah," and so on and so forth. Deceiving him, he never knew he was killing the Philistines. èyí tó bá ti ṣẹlẹ̀ tán dáfídì yóò ti padà lọ bá akiṣi. akiṣi a sì bí í léèrè pé níbo ni ìwọ ti ń bọ̀. a sì fún ní àwọn ìtàn sí ìhà tòun sí ìhà tòun ló ti ń bọ̀. akiṣi a sì gbàgbọ́. And Achish believed David, believing that the Israelites and Saul hated him. akiṣi sì gbàgbọ́ wípé ó gbàgbọ́ lórí ohun gbogbo tí sọ́ọ̀lù sọ tí dáfídì sọ wípé israẹli àti àwọn ènìyàn rẹ̀ wọ́n kórìíra rẹ̀. We discovered that as Saul was pursuing David from time to time, àwọn ènìyàn mọ̀ wípé bí ọba sọ́ọ̀lù ti ń lépa dáfídì láti gbà dé ìgbà he had no rest. kò ní ìsinmi. He had no rest. kò ní ìsinmi. Why? Because God says in the scripture that there is no peace for the wicked. torí kí ni torí pé ọ̀rọ̀ ọlọ́run ti sọ ní ọ̀rọ̀ rẹ̀ wípé kò sí àlàáfíà fún àwọn oníṣẹ́ ibi. That is Isaiah 48:22. I'm not going to read it. àwọn ìlànà láti kà á ìwé àìsáyà orí ìkejìdínláàdọ́ta ẹsẹ̀ ìkejì Or Isaiah 57:21. tàbí ìwé àìsáyà orí kẹtàdínlọ́gọ́ta ẹsẹ̀ 21. ìkọkànléníogún. So we described that the Philistines, they collected their forces together and entered Israel. àwọn àdìmọ̀ yìí pé àwọn ará filisini gbá ogun wọn jọ papọ̀ wọ́n wá wọ ilẹ̀ israẹli. And they camped at Shunem, wọ́n sì dúró sí ilẹ̀ ṣúnẹ́mù which is a tribe, which is near the tribe of Issachar. èyí tó jẹ́ ìletò kan nínú ẹ̀yà isakari. In Joshua 19:17, it explains exactly where this place is. nínú ìwé joshua orí ìkọkàndínlógún ẹsẹ̀ ìkẹtàdínlógún eléyìí ṣàlàyé bí ó ti jẹ́. And the fourth lot came out to Issachar, for the children of Issachar according to their families. ìpín kẹrin jáde fún isakari àní fún àwọn ọmọ isakari gẹ́gẹ́ bí ìdílé wọn. In that day shall 5 cities in the land of Egypt speak the language of Canaan and swear to the Lord of hosts, one shall be called the city of destruction. àlá wọn sì dé jesreeli àti kesuloti àti ṣunemu. So we can see from here that the Philistines were ready to fight against the Israelites. nítorí náà níhìn-ín a ti rí báyìí dájú pé àwọn ará filisini wọ́n ti múra tán láti kọ ojú ìjà láti gbógun ti àwọn ará israẹli. Usually the Israelites will group themselves in Gibeah. tẹ́lẹ̀tẹ́lẹ̀ báyìí àwọn ará israẹli wọ́n kun ọ̀rọ̀ wọn wọ́n pe ara wọn sí ojúgbòjúgbò ní ilẹ̀ gibea. But there's a valley between Shunem and Gibeah that is called Jezreel. ṣùgbọ́n ọ̀gbun kan wà láàrin gibea àti àfonífojì kan wà láàrin gibea àti jesreeli. That was the place that separated both the Philistines and the Israelites. àfonífojì yìí ni ló pa ààlà sáàrin àwọn ará filistini àti àwọn ará israẹli. Saul, on the other hand, gathered all Israel together and pitched in the valley of Jezreel, or in Gibeah. sọ́ọ̀lù náà ní ìhà tirẹ̀ gba gbogbo israẹli jọ wọ́n sì dúró sí gibea. In 1 Samuel 20:28 verse 4. nínú ìkíní samueli. In 1 Samuel 28 verse 4. nínú ìkíní samueli orí kejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkíní sí ẹsẹ̀. And the Philistines gathered themselves together and came and pitched in Shunem, and Saul gathered all Israel together and they pitched in Gibeah. ní àwọn ọjọ́ wọ̀nyí àwọn filistini sì kó àwọn ogun wọn jọ láti bá israẹli jà. akiṣi sì wí fún dáfídì pé mọ̀ dájúdájú pé ìwọ ó bá mi jáde lọ sí ibi ìjà ìwọ àti àwọn ọmọkùnrin rẹ. Why are you reading?
1 Samuel 28:4. ẹsẹ̀ ìkíni sámẹ́lì orí ìkejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ kẹrin sọ wípé àwọn filistini sì kó ara wọn jọ wọ́n wá wọ́n sì dó sí ṣúnémù sọ́ọ̀lù sì kó gbogbo israẹli jọ wọ́n sì tẹ̀dó ní gíbúà. When Saul saw the population of the forces of the Philistines, nígbà tí sọ́ọ̀lù sì rí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́gun wọ̀nyí tí ó pọ̀ tó jẹ́ àwọn ará filistini, he became afraid and was alarmed. ẹ̀rù bà á púpọ̀ ó sì wárìrì. Why? Because they were much larger than any that ever had come against Israel since they were able to defeat Philistines in the valley of Elah. nítorí pé àwọn tí ó rí wọ̀nyí wọ́n pọ̀ ju àwọn ìgbà tí a ṣẹ́gun wọn ní àkọ́kọ́. In 1 Samuel 17:19, nínú ìkíni sámúẹ́lì orí ìkẹtàdínlógún ẹsẹ̀ ìkọkàndínlógún. now Saul and they and all the men of Israel were in the valley of Elah fighting with the Philistines. ẹsẹ̀ ìkọkàndínlógún sọ wípé sọ́ọ̀lù àti gbogbo ọkùnrin israẹli sì wà ní àfonífojì Élà wọ́n ń bá àwọn filistini jà. And chapter 21 verse 9. ẹsẹ̀ ìkọkànléníogún ẹsẹ̀ kẹsàn-án. And the priest said, the sword of Goliath the Philistine, whom thou slewest in the valley of Elah, behold, it is here, wrapped in a cloth behind the ephod. If thou wilt take that, take it, for there is no other save that here. And David said, if there is none like that, give it me. àlùfáà náà sì wí pé idà gòláyàtì ará filistini tí ó pa ní àfonífojì Élà ní ń bẹ wò ó a fi aṣọ kan wé lẹ́yìn éfódù bí ìwọ yóò bá mú èyí mú un kí o sì kò sì sí òmíràn ní yìí mọ́ bí kò ṣe ọ̀kan náà. Dáfídì sì wí pé kò sí èyí tí ó dàbí rẹ̀ fún mi. In Elah, that time it was David that God used even to defeat Goliath. ní Élà Dáfídì ní àkókò yìí ni a múlò láti kọjú ìjà láti borí àwọn ará Fílísítì. However, David, who was the instrument God used that time to defeat Goliath, had run for his life to the side of the Philistines. ṣùgbọ́n Dáfídì tí ó jẹ́ irinṣẹ́ tí Ọlọ́run lò láti borí nígbà náà ti sá lọ sọ́dọ̀ àwọn ará Fílísítì láti fi ara rẹ̀ pamọ́. We can see Saul had no helper. a lè rí i pé Dáfídì kò ní olùrànlọ́wọ́. The helper he used, he started pursuing him. ẹni tí ó jẹ́ olùrànlọ́wọ́ tí ó kó jẹ́ olùrànlọ́wọ́ fún ṣe ló bẹ̀ sí ń lé káàkiri. Are you running against your helper? ṣé ìwọ náà ń sá fún òun sá kúrò lọ́dọ̀ àwọn olùrànlọ́wọ́ rẹ níbí? Have you been seeing evil things about somebody who has been helping you, or who is your leader, or who has just been of help to you from time to time? tàbí ìwọ náà ti ń rí àwọn ibi kan gẹ́gẹ́ bí àfojúsùn sí àwọn olóore rẹ tàbí àwọn aṣáájú rẹ pàápàá jùlọ àwọn tó jẹ́ olùrànlọ́wọ́ fún ọ. As a result of this, David could not stay again, and so he started running for his life, and he ran to the land of Philistine. ní àbájáde èyí Dáfídì láti wá máa sá láti ibìkan sí ibìkan torí ohun tó ti ṣẹlẹ̀ ó wá lọ sí ìhà àwọn ará Fílísítì. Do you believe that it is God who has created you and has sent Jesus Christ to come and die for you on the cross of Calvary? ìjọ jẹ́ gbàgbé pé Ọlọ́run ló ran Kristi Jésù lọ́wọ́ láti lọ sórí Káfárì láti kú fún ọ. He came, he conquered, he destroyed the devil, and through him, by his blood, we are saved from our sins. Are you fighting him? ó wá ó sì ṣẹ́gun nípasẹ̀ ẹ̀jẹ̀ rẹ̀ láti ń borí gbogbo ogun gbogbo. ìjẹ́ ìwọ náà ṣé ò wá ṣe pé òun kọjú ìjà sí níbí? Any life without Jesus is a life that is full of crisis. ìgbé ayé kí ìgbé ayé tó bá wà tí kò ní Jésù Kristi ìgbé ayé bẹ́ẹ̀ á kún fún rúdurùdu àti ìròkèrúdò. I am telling you, at a time like this, mò ń sọ fún ọ bí irú àkókò bí eléyìí. this may be your last chance. èyí lè jẹ́ àǹfààní tó kẹ́yìn lórí You eléyìí. need to accept Jesus as Lord and Savior today.
o nílò kí o gba Kristi Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ sínú ayé rẹ lónìí. Make him your friend. Mú Jésù Kristi gẹ́gẹ́ bí ọ̀rẹ́ rẹ. Because Saul did not make David his friend, he lost him. Don't lose Jesus. Torí pé Sọ́ọ̀lù kò mú Dáfídì gẹ́gẹ́ bí ọ̀rẹ́ rẹ̀, nítorí náà ó pàdánù rẹ̀. Ìwọ náà má ṣe pàdánù Jésù. Don't lose him. Má ṣe pàdánù rẹ̀. In Proverbs 18:10. Nínú ìwé òwe orí ìkejì-dín-ní-ogún ẹsẹ̀ kẹwàá. Proverbs 18:10. Ìwé òwe orí ìkejì-dín-ní-ogún ẹsẹ̀ ìkẹwàá. This Jesus, the Bible says, the name of the Lord is a strong tower. The righteous runneth into it and is saved. Orúkọ Olúwa Jésù Kristi yìí, orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni, olódodo wọ inú rẹ̀ ó sì là. And so therefore we have no other way to run to except the name of Jesus. Nítorí náà ẹ̀wẹ̀ a ò ní ibòmíràn tí a lè sá lọ àyàfi ọ̀dọ̀ Jésù Kristi nìkan. He's the one that had defeated all our enemies. Ó nìkan ṣoṣo ló ti borí gbogbo àwọn ọ̀tá wa. As David had defeated Goliath. Gẹ́gẹ́ bí Dáfídì ṣe borí Gòláyátì. And he was even the head of the army of Saul. But now David couldn't be found anymore because Saul made him an enemy. Ní àkókò yìí Sọ́ọ̀lù kò rí mọ́ torí pé Sọ́ọ̀lù ti wá yí Dáfídì padà láti sọ di ọ̀tá rẹ̀. The enemy came. The enemy came against Saul. Ọ̀tá wá sí ọ̀dọ̀ Sọ́ọ̀lù. He didn't know what to do again. Kò wá sì mọ ohun tí ó yẹ kó ṣe mọ́. Saul was greatly troubled. Ọ̀yà Sọ́ọ̀lù àyà rẹ̀ já ó sì wárìrì. Not knowing what he could do. Kò sì wá mọ ohun tí ó kàn tí ó yẹ kó ṣe. Anybody who is not in Christ, who does not allow God to rule his or her life, will be troubled. Ẹnikẹ́ni tí ò bá sínú Jésù Kristi tí ò fi ayé rẹ̀ sínú Kristi Jésù ẹni bẹ́ẹ̀ ìyọnu láti ìyìn sọ̀hún la máa rí. Let me tell you. Jẹ́ kí n wá sọ nǹkan There is fún ọ. nobody in the world that has no enemy. Kò sí ẹnikẹ́ni tó wà ní ayé tí kò ní ọ̀tá. The greatest enemy everybody has, who is not a Christian, is the devil. Ọ̀tá tó jẹ́ ọ̀tá tó ga jùlọ tí gbogbo èèyàn ní tí ò ń ṣe kìrìsìtẹ́nì òun náà ní Sátánì. You cannot see him face to face, but you can see his works, and therefore you cannot use your physical energy to do anything. He runs you down and kills you. A lè rí lójúkorojú nítorí náà o ò lè lo ipá rẹ nípa eré ìta lè fojú rí láti lè kojú ìjà sí i. That is why when you sleep at night, they press you down, they shoot gun at you. A lot of things happen to you. You will cry. Nobody is able to save you except Jesus, except you ask him to rule your life. Èrèdí nìyí nígbà tí o bá sùn ní alẹ́ tí ó máa pa ọ́ lọ́rùn rìn lójú oorun wọ́n yìnbọn sí ọ ní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èrèdí nìyí tí o ní láti sá wọnú rẹ̀ lọ torí pé ọ̀tá ni ó wà nítòsí. Saul was greatly troubled, not knowing what he could do. Ayọ̀ Sọ́ọ̀lù lẹ́nu púpọ̀ kò sì wá mọ ohun tí ó yẹ kí ó ṣe. Because of the population of the forces of the Philistines. Nítorí iye àwọn ọmọ ẹgbẹ́gun tí ó ń bọ̀ láti ọ̀dọ̀ àwọn Fílístínì. If Saul had been on the Lord's side, ìbájẹ́ pé Sọ́ọ̀lù ti wà ní ìhà ti Ọlọ́run. and had been a man of faith, tí ó sì jẹ́ ọkùnrin onígbàgbọ́ ni. and had allowed David to be along with him, tí ó sì gba Dáfídì láàyè kí ó máa wà pẹ̀pọ̀ pẹ̀lú rẹ̀. then he wouldn't be afraid. He would have had greater faith in David and God and be able to face the Philistines. Ní ìkórìtà yìí ẹ̀rù bẹ́ẹ̀ má ti bà á torí pé ó ní ìgbàgbọ́ nínú Ọlọ́run àti nípasẹ̀ bíbá Dáfídì ṣiṣẹ́ nípasẹ̀ Ọlọ́run wọ́n máa borí ọ̀tá wọn. Let's listen to what happened to even Saul in 1 Samuel 15 verses 22 to 23. Ẹ jẹ́ ká wo ohun tí ó ṣẹlẹ̀ sí Sọ́ọ̀lù nínú ìkíní Sámúẹ́lì orí ìkarùndínlógún ẹsẹ̀ kejìlélógún àti ẹsẹ̀ kẹtàlélógún. And Samuel said, the Lord has great delight in burnt offering and sacrifices, as in obeying the voice of the Lord. Behold, to obey is better than sacrifice, and to hearken than the fat of rams. Samuel sì wí pé Olúwa a ní inú dídùn sí ọrẹ sísun àti ẹbọ bíi pé kí a gba ohùn Ọlọ́run gbọ́. Kíyèsí ìgbọràn sàn ju ẹbọ lọ, ìfetísílẹ̀ sì sàn ju ọ̀rá àgbò lọ. We discovered that God sent him to go and destroy the Amalekites. And not
to save anybody, even including animals, he did not obey. a ṣàkíyèsí rẹ̀ yìí pé ọlọ́run rán sọ́ọ̀lù láti lọ pa gbogbo àwọn ará Amálẹ́kì run láì dá ẹnikẹ́ni sí, ṣùgbọ́n ó lọ kò sì ṣe bẹ́ẹ̀, ó dé ènìyàn sí. And he saved Agag and some animals too. ó sì dá Ágágì sí àti àwọn ẹranko. Verses 34 and 35. ẹsẹ̀ ìkẹrìnléníọgbọ̀n àti ẹsẹ̀ ìkarùndínlógójì. Then Samuel went to Ramah, and Saul went up to his house to Gibeah of Saul. Samuel sì lọ sí Rámà, Sọ́ọ̀lù sì gòkè lọ sí ilé rẹ̀ ní Gibeah ti Sọ́ọ̀lù. And Samuel came no more to see Saul until the day of his death. Nevertheless, Samuel mourned for Saul, and the Lord repented that he had made Saul king over Israel. Samuel kò sì tún padà wá mọ́ láti wo Sọ́ọ̀lù títí ó fi di ọjọ́ ikú rẹ̀, ṣùgbọ́n Samuel káàánú fún Sọ́ọ̀lù, ó sì dùn Olúwa nítorí ó fi Sọ́ọ̀lù jẹ ọba lórí Ísírẹ́lì. Do you allow your pastor to mourn over you because of your life? Ìjẹ́ òun gba àwọn olùṣọ́ àgùntàn yẹn láàyè láti máa kẹ́dùn lórí ayé rẹ̀ torí nípa ìgbé ayé rẹ̀? Do you allow the ways you live to make God to be angry? Ìjẹ́ òun gba àwọn ohun tí ó wà náyìíká rẹ̀ láti máa mú kéèkì ní kó máa bí Ọlọ́run sí ọ? Are you sure you are in the side of God? Ìjẹ́ ó dá ọ lójú pé ó wà ní ìhà Ọlọ́run? And the Bible tells us until the death of Saul, Samuel did not see him anymore. Bíbélì sọ fún wa pé títí di ìgbà tí Sọ́ọ̀lù kú, Sámúẹ́lì kò láǹfààní láti rí mọ́. Then where will you go after your death? Lẹ́yìn èyí báyìí o, níbo gan ni ó wà lọ lẹ́yìn ikú rẹ? Who will be your friend? Ta ni yóò jẹ́ ọ̀rẹ́ rẹ? If you are an enemy of God today, the devil is your friend and is going to kill you untimely. Tó bá jẹ́ ọ̀tá fún Ọlọ́run, ó túmọ̀ sí pé Sátánì ni ọ̀rẹ́ rẹ, kó sì máa múra torí pé nígbàkúgbà ni ó lù ọ́ pa. And God cannot bear up with somebody who does not serve him. Ọlọ́run kò sì lè tẹ́wọ́ gba ẹni tí kò sin Ọlọ́run. So therefore, what did God tell Samuel? Nítorí náà kí ni Ọlọ́run sọ fún Sámúẹ́lì? In verse 16 chapter 1. Nínú ìkíni Sámúẹ́lì orí kẹrìndínlógún ẹsẹ̀ ìkíní. And the Lord said unto Samuel, how long wilt thou mourn for Saul? See, I have rejected him from reigning over Israel. Oh, I pray God will not reject us in Jesus' name. Amen. Olúwa sì wí fún Sámúẹ́lì pé yóò ti pẹ́ tó tí ìwọ ó fi máa káàánú Sọ́ọ̀lù nígbà tí ó jẹ́ pé mo ti kọ̀ ọ́ láti máa jọba lórí Ísírẹ́lì. Fill thy horn with oil and go. I will send thee to Jesse the Bethlehemite, for I have provided me a king among his sons. Fi òróró kún ìwo rẹ̀ kí o sì lọ, èmi ó rán tọ̀ Jésè ará Bẹ́tílẹ́hẹ́mù, nítorí tí èmi ti rí ọba kan fún ara mi nínú àwọn ọmọ rẹ̀. God says, I have chosen somebody for myself. Oh, will God choose you as a child? Ọlọ́run sọ pé èmi ti yan ẹnìkan nínú àwọn ọmọ rẹ̀ fún ara mi. Ìjẹ́ Ọlọ́run lè yàn án gẹ́gẹ́ bí ọmọ rẹ̀ bí? As many as are called by the name of Jesus, they are now the sons and daughters of God. Are you? Iye àwọn tí a bá pè ní orúkọ Olúwa, àwọn wọ̀nyí ni à ń pè ní ọmọbìnrin àti ọmọkùnrin Ọlọ́run. Ìjẹ́ ìwọ jẹ́ ìkan lára wọn bí? Saul did an unusual thing. Saul did an unusual thing. Sọ́ọ̀lù wá ṣe ohun tí kì í sábà ṣe tẹ́lẹ̀. Because he didn't know what to do. Torí pé kò mọ ohun tó yẹ kó ṣe. He was confused because of the largeness of the army of the Philistines. Ọkàn rẹ̀ dàrú nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ẹgbẹ́ gan ará Fílístínì tí ó pọ̀. He now decided to inquire from God what he could do. Ó wá làkàkà báyìí, ó gbéra láti lọ ṣe ìwádìí nípa ohun tó yẹ kó ṣe. How long had he been seeking for God? Ìgbà wo gan ló ti wá ń wá ojú Olúwa? How long has God been seeking for him and he will not adhere or want to see or hear the voice of God? Ìgbà wo wá ni Ọlọ́run ti wá ń wá Sọ́ọ̀lù náà débi pé òun náà yóò wá láǹfààní láti gbọ́ látọ̀dọ̀ In Ọlọ́run? 1 Samuel 28 verse 5. Nínú ìkíni Sámúẹ́lì orí kejìdínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkarùn-ún. And when Saul saw the host of the Philistines, he was afraid, and his heart greatly trembled. Nígbà tí Sọ́ọ̀lù sì rí ogun àwọn Fílístínì náà,
òun sì bẹ̀rù, àyà rẹ̀ sì wárìrì gidigidi. You can't live in this world without God, or else fear will kill you. o ò lè gbé nínú ayé yìí láì ní ọlọ́run, àyàfi kàkà bẹ́ẹ̀ ẹ̀rù ni ó lu ọkàn rẹ bolẹ̀. And what did Saul do? kí wá ní Sọ́ọ̀lù ṣe? And when Saul inquired of the Lord answered him not, neither by dreams, nor by Urim, nor by prophets. yẹn ẹsẹ̀ kẹfà, nígbà tí Sọ́ọ̀lù sì béèrè lọ́dọ̀ Olúwa kò dá a lóhùn nípa àlá, nípa Úrímù tàbí nípa àwọn wòlíì. Let me ask you, what type of dreams do you have? jẹ́ kí n bọ́ ní ìbéèrè, irú àwọn àlá wo nìwọ náà mọ̀ When lá? you don't belong to God, you cannot be dreaming about God or heaven. tí ò bá jẹ́ ti Ọlọ́run, o ò lè máa láàlá nípa ti Ọlọ́run àti nípa ti ọ̀run. You will be dreaming of powers and running after you, tending to kill you or to destroy you. ó máa láàlá láti máa rí àwọn agbára òkùnkùn tí ń lépa rẹ tí wọ́n sì fẹ́ pa ọ́. And so therefore, Saul couldn't see anything by dreams or by prophets or by priests in any form, in any way. nítorí náà ní ọ̀nà kan náà Sọ́ọ̀lù kò rí ohunkóhun gbà nípasẹ̀ àlá, nípasẹ̀ Úrímù tàbí nípasẹ̀ àwọn He had wòlíì. driven away all the prophets, ó ti lé gbogbo àwọn wòlíì jáde kúrò. and many prophets had been killed by him. a sì ti nípasẹ̀ rẹ̀ a ti pa ọ̀pọ̀lọpọ̀ àwọn wòlíì. Then a prophet that would have stayed with him because he wanted to kill him, he took away the ephod and Urim. bákan náà wòlíì kan tí ìbátan láǹfààní láti dúró tì í nígbà tí ó lọ, ó ti gbé Úrímù àti Túmímù, ó ti gbé lọ nígbà Let tí me ó lọ. tell you, if you refuse to serve Jesus or to allow God to direct your life, you'll be chased about by invisible powers. jẹ́ kí n sọ fún ọ, tí o bá kọ̀ tí o kùnà tí o gba Jésù Kristi láàyè láti máa darí ayé rẹ, àwọn agbára òkùnkùn níyìn sọ̀hún yóò máa lé ayé rẹ. Now we can see that Saul only sought counsel of the Lord once as king based on the advice of the priest. a lè wá di báyìí pé ẹ̀ẹ̀kan ni ó wá ojú Ọlọ́run nígbà tí àlùfáà gbà á níyànjú. Let's see exactly what happened then. And Saul said, let us go down after the Philistines by night and spoil them until the morning light, and let us not leave a man of them. And they said, do whatsoever seemeth good unto thee. Then said the priest, let us draw near either unto God. nínú ìkíni Sámúẹ́lì orí kẹrìnlá ẹsẹ̀ ìkẹrìndínlógójì, Sọ́ọ̀lù wípé ẹ jẹ́ kí a sọ̀kalẹ̀ tọ̀ àwọn Fílístínì lọ lóru, kí a bá wọn jà títí di ìmọ́lẹ̀ òwúrọ̀. ẹ má jẹ́ kí a fi ọkùnrin kan sílẹ̀ nínú wọn. wọ́n sì wípé ṣe gbogbo èyí tí ó tọ́ lójú rẹ̀. nígbà náà ni àlùfáà sì wípé ẹ jẹ́ kí a súnmọ́ ìhín sí Ọlọ́run. The people were not in agreement with Saul. àwọn èèyàn ọkàn wọn ò ṣe papọ̀ pẹ̀lú Sọ́ọ̀lù. They were going to the war, and he said they should fast without eating. wọ́n ń lọ sí ojú ogun láti lọ jà, ó sì gbà wọ́n níyànjú pé ẹ jẹ́ ká wà nínú àwẹ̀ láì jẹun kóhun. They nearly died because of fasting. ó kù díẹ̀ fẹ̀rẹ̀ kí wọ́n fẹ́rẹ̀ kú nípasẹ̀ pé wọ́n ń gbàwẹ̀. David, or rather, Jonathan, his son, did not know anything about this, Jonathan ọmọ rẹ̀ kò ní ìmọ̀ sí ohun tí ó ti sọ yìí. and he ate honey. òun sì jẹ oyin. And Saul now went to ask God, and Saul asked counsel of God, shall I go down after the Philistines without deliver them into the hand of Israel? But he answered him not that day. ẹsẹ̀ tí ó tẹ̀lé, Sọ́ọ̀lù sì béèrè lọ́dọ̀ Ọlọ́run pé ṣé kí èmi kí ó sọ̀kalẹ̀ tọ̀ àwọn Fílístínì lọ bí? ìwọ ó fi wọ́n lé Ísírẹ́lì lọ́wọ́ bí? ṣùgbọ́n kò dá a lóhùn ní ọjọ́ náà. God did not answer him. Ọlọ́run ò tẹ̀ dá a lóhùn. Because he knew his mind. torí pé ó mọ ọkàn rẹ̀. He knew what he was up to. torí pé Ọlọ́run mọ ohun tí ọkàn rẹ̀ jẹ́. When you pray, does God answer you? nígbà tí ìwọ náà bá gbàdúrà, ìjọ Ọlọ́run máa ń dá ọ lóhùn bí? Do you hear the voice of God? ṣé ìwọ náà máa ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run bí? Do you hear what he says? ṣé ìwọ náà máa ń gbọ́ ohun tí Ọlọ́run sọ bí? As a sinner, you can't hear. gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ ó ò lè gbọ́ ohunkóhun. The Bible says the name of the Lord is a strong tower, Bíbélì sọ fún wa pé orúkọ Olúwa ilé ìṣúra agbára ni. and the righteous run into it and is saved. àwọn olódodo sì sáwọnú rẹ̀ wọ́n sì yè. And if you run into the name of the Lord, he will save you. But if not, you will not hear anything. tí ìwọ bá sì sá wọ inú ilé Olúwa lọ, yóò gbà ọ́ bó ti jẹ́ pé o lè má gbọ́ ohunkóhun. Now we have been advised báyìí àwa gbà wá níyànjú that we should not wait till the time of trouble before drawing nearer unto God. wípé kò yẹ kí a dó dìgbà tí wàhálà bí ìṣòro bá sọ̀kalẹ̀ wá kó tó di pé a súnmọ́ ọ̀dọ̀ Ọlọ́run.
or wait until we need help before we start to seek his face in prayer. kí a sì ká sì máa súnmọ́ ọ̀dọ̀ Ọlọ́run ní ìgbà gbogbo kó lórí pé wàhálà àti ìṣòro dé. When we learn from the men of the old who believe in God, we will learn a lot of lessons. Àwọn ẹ jẹ́ ká kẹ́kọ̀ọ́ lára àwọn tó jẹ́ ènìyàn Ọlọ́run ní ọ̀pọ̀lọpọ̀ ayé àtijọ́ nípasẹ̀ wọn a ó kọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ In nínú rẹ̀. Genesis 32, Nínú ìwé Genesis orí ìkejìléníọgbọ̀n verse 6, ẹsẹ̀ ìkẹfà. and the messengers returned to Jacob and saying, we came to thy brother Esau, and also he cometh to meet thee, and 400 men with him. Àwọn oníṣẹ́ sì padà tọ̀ Jákọ́bù wá wípé àwa dé ọ̀dọ̀ Ísáù arákùnrin rẹ̀, ó sì ń bọ̀ wá pàdé rẹ̀, irinwó ọkùnrin ni ó sì wà pẹ̀lú rẹ̀. What happened to Jacob? We haven't heard this. Kí ló ṣẹlẹ̀ sí Jákọ́bù lẹ́yìn ìgbà tó gbé èyí tán? Then Jacob was greatly afraid and distressed. And he divided the people that was with him, and the flocks and herds and the camels into 2 bands. Ní ìgbà náà ni ẹ̀rù bà Jákọ́bù gidigidi, àárẹ̀ sì mú un, ó sì pín àwọn ènìyàn tí ó wà lọ́dọ̀ rẹ̀ àti àwọn ọ̀wọ́ ẹran, àwọn ọ̀wọ́ màálù àti àwọn ràkúnmí sí ipa méjì. And said, if Saul comes to the one company and smite it, then the other company which is left shall escape. Ó sì wí pé bí Ísáù bá kan ẹgbẹ́ kan tí ó sì kọlù ú, ǹjẹ́ ẹgbẹ́ kejì tí ó kù yóò là. And Jacob said, O God of my father is Isaac, the Lord which said unto me, return unto thy country and to thy kindred, and I will deal well with thee. Jákọ́bù sì wí pé Ọlọ́run Ábúráhámù bàbá mi àti Ọlọ́run Ísákì bàbá mi, Olúwa tí ó wí fún mi pé padà lọ sí ilẹ̀ rẹ̀ àti sọ́dọ̀ àwọn ará rẹ̀, èmi ó sì ṣe ọ́ ní rere. I am not worthy of the least of all the mercies and of all the truth which thou hast showed unto thy servant. For with my staff I passed over this Jordan, and now I am become 2 bands. Èmi kò yẹ sí kínkínní nínú gbogbo àánú àti nínú gbogbo òtítọ́ tí ó fi hàn fún ọmọ ọ̀dọ̀ rẹ̀, nítorí pé kìkì ọ̀pá mi ni mo fi kọjá Jọ́dánì yìí, nísinsìnyí mo sì di ẹgbẹ́ méjì. Deliver me, I pray thee, from the hand of my brother, from the hand of Esau, for I fear him, lest he will come and smite me and the mother with the children. Èmi bẹ̀ ọ́, gbà mí lọ́wọ́ arákùnrin mi, lọ́wọ́ Ísáù, nítorí tí mo bẹ̀rù rẹ̀ kí ó má bàa wá láti kọlù mí àti ìyá àti ọmọ. And thou said, I will surely do this good, and make thy seed as the sand of the sea, which cannot be numbered for multitude. Ìwọ sì wí pé ní tòótọ́ èmi ó ṣe ọ́ ní rere, èmi ó sì ṣe irú ọmọ rẹ bíi iyanrìn òkun tí a kò lè kà fún ọ̀pọ̀lọpọ̀. Jacob became afraid Ẹ̀rù bẹ̀ sí ń ba Jákọ́bù because he had offended his brother Esau. torí pé ó ti ṣe arákùnrin rẹ̀ Ísáù. He took his birthright. Ó gba ọjọ́ ìbí rẹ̀. He took his blessing. Ó sì gba ìbùkún rẹ̀. Then he ran away. Ó sì sá lọ. But then God told him, it is enough. Now go back to your father. Ṣùgbọ́n síbẹ̀ Ọlọ́run wá sọ fún wípé ó tó gẹ́ wàyé padà lọ bá bàbá rẹ̀. In Genesis 33 verse 13, God spoke to him. Nínú ìwé Genesis orí ìkẹtàléníọgbọ̀n ẹsẹ̀ kẹtàlá Ọlọ́run bá sọ̀rọ̀. He knew this. Ó mọ èyí. Yet fear came upon him. Síbẹ̀ ìbẹ̀rùbojo ó bu ọkàn rẹ̀ mọ́lẹ̀. And he said unto him, my Lord knoweth that the children are tender, and the flocks and herds with young are with me. And if men should overdrive them one day, no, all the flock will die. Ṣùgbọ́n Jákọ́bù wí fún un pé Olúwa mi mọ̀ pé àwọn ọmọ kò lera àti àwọn agbo ẹran àti ọ̀wọ́ màálù àti àwọn ọmọ wà pẹ̀lú mi, bí ènìyàn bá sì dá wọn ní àdájù ní ọjọ́ kan,
tí èèyàn bá sì dà wọ́n ní àdàjù ní ọjọ́ kan gbogbo agbo ni yóò kú. So we can see from here that Jacob was confused because of what he had done to his brother. torí náà a rí báyìí ní pé ọkàn Jacob dàrú nípasẹ̀ ohun tó ti ṣe sí arákùnrin rẹ̀. Do you settle any rift between you and your brother? Ìjẹ́ ìwọ náà máa ń parí gbogbo ìkùnsínú láàrin ìwọ àti arákùnrin rẹ bí? When we look at Judges chapter 16, we are not going to read it because it's so long, verses 21 to 30. Tí a bá wo lè má láǹfààní láti wò ó ṣùgbọ́n tá a bá wo ìwé onídàájọ́ orí ìkẹrìndínlógún ẹsẹ̀ ìkọkànlélógún. We saw how the Philistines took Samson and put out his eyes and brought them down to Gaza. A rí ní ibẹ̀ ọ̀nà tí àwọn ará Fílísítínì gbà láti mọ Sámsónì wọ́n sì yọ ojú rẹ̀ méjèèjì. And they bound him. wọ́n sì mú lọ sínú ìgbèkùn láti dè mọ́lẹ̀. Then I was taken so that we will continue to grind in the prison for them. Ní ibẹ̀ wọ́n sì gbé sínú ọgbà ẹ̀wọ̀n láti máa lọ fún wọn níbẹ̀. But the Bible said one thing of him, that his hair started to grow. Bíbélì wa sọ fún wa nípa rẹ̀ yìí pé irun rẹ̀ bẹ̀rẹ̀ sí í hù. And then he prayed unto God. Níbẹ̀ ó sì gba àdúrà sí Ọlọ́run. As he was brought into the great capsule to come and dance. And he prayed to God that he should allow him and give him power so that he would shake the whole place so that the enemies would die. Nígbà tí a sì wá mú wá sí àárín gbọ̀ngàn ńlá níbi tí ọ̀pọ̀lọpọ̀ èrò wà, ó wá gbàdúrà pé kọ́lọ́run kó fún un ní agbára àti pàápàá pé kí òun ba lè kú àti àwọn ọ̀tá òun papọ̀. And so, having prayed, God answered his prayer because of the hair that was growing, and he shook the whole thing and uprooted everything that had been used, to make the whole horse stand, and many people were killed, and Samson died along with his enemies. Samsoni ó gba àdúrà torí pé inú orí rẹ̀ tí ń wò ní ìkòríta yìí ó gba àdúrà Ọlọ́run sì dáhùn àdúrà rẹ̀ yìí ní gbọ̀ngàn ńlá tí ó sì wà níbẹ̀ ni ó fọwọ́ ti òpó tó gbé ilé náà ró ó sì tì òpó yìí àti ilé yìí sì sẹ̀ wó. Samsoni àti àwọn èèyàn gbogbo tó wà nínú rẹ̀ tó jẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ọgọ́rọ̀ gbogbo wọn kú papọ̀. Samsoni sì kú pẹ̀lú àwọn ọ̀tá rẹ̀. Samson should have prayed ever before this time to get free from that woman, Delilah. Samsoni ìbá dára kó ti gbàdúrà ṣáájú kí a ti dóòlà ẹ̀mí rẹ̀ lọ́wọ́ obìnrin ni Delilah. Don't pray when it is too late. Ìwọ má ṣe gbàdúrà nígbà tí ó bá ti bọ́ sórí tán. When we look at Matthew 26. Tá bá wo ìwé Matthew orí ìkẹrìndínlọ́gbọ̀n. Matthew 26. Ìwé Matthew orí ìkẹrìndínlọ́gbọ̀n. Verse 36, we may not go into all this again. Matthew 26. Ìwé Matthew orí ìkẹrìndínlọ́gbọ̀n. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ ìkẹrìndínlógójì. It says, then cometh Jesus with them unto a place called Gethsemane, and said unto the disciples, sit ye here while I go and pray yonder. Nígbà náà ni Jésù bá wọn wá sí ibì kan tí à ń pè ní Gẹ́símánì. Ó sì wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé ẹ jókòó níhìn-ín nígbà tí mo bá lọ gbàdúrà lọ́hùn-ún yẹn. Jesus knew problem was coming. Jésù Kristi mọ̀ pé wàhálà ń rú dẹ̀dẹ̀ bọ̀. And he took Peter and the two sons of Zebedee along with him. Ó sì mú Pétérù àti àwọn ọmọ méjì tí ó ń jẹ́ ọmọ Zébédè papọ̀ pẹ̀lú rẹ̀. Jesus was sorrowful. Ọkàn Jésù Kristi ó gbọgbẹ́. And was very heavy of heart because he knew, somebody was to betray him. Ọkàn rẹ̀ sì wúwo torí pé ó mọ̀ dájúdájú pé ẹnìkan wà tí yóò sọ nípa rẹ̀. He wanted these people to help him in prayers. Ó fẹ́ kí àwọn èèyàn wọ̀nyí kán ràn wọ́n lọ́wọ́ nínú àdúrà gbígbà. But instead of praying, they were sleeping. Ṣùgbọ́n èyí tí àwọn bá fi gba àdúrà oorun náà ń sùn. Jesus went back to them again. Jésù lọ yípadé wọn padà lẹ́ẹ̀kejì. Are you sleeping? Ẹ à ń sùn níbí. This is the time for you to pray. Àkókò nìyí fún yín láti gba àdúrà. And Jesus will repeat it, Father, if this cup can just go off me, not my will, but your will be done. Jésù ti padà sí ibi tó ti ń gbàdúrà, ó sì tún sọ irúfẹ́ àdúrà bákan náà pé Olúwa tó bá ṣeé ṣe kí aago yìí kó lé mi kọjá, ṣùgbọ́n sọ pé bàbá kì í ṣe nípa ìfẹ́ mi, ìfẹ́ rẹ̀ ni kó wá sí ìmúṣẹ. At last he allowed the will of God to be done in his life.
ní ọ̀rẹ́ yìí ó gbà kí ìfẹ́ ọlọ́run kó wá láti wá ṣẹ. What are we being taught here? kí wá ní ẹ̀kọ́ tí à ń kọ́ wa ní We ìyí. need to pray before problems come. a nílò kí a gbàdúrà ṣáájú kí ìṣòro àti wàhálà kó tó dé. We need to pray before problems destroy us. a nílò kí a gbàdúrà ṣáájú kó tó di pé wàhálà pa wá run. Jesus washed in prayers. The disciples were sleeping. jésù kìsì ó wà ní ìṣòro ó ń gba àdúrà ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wọ́n ń sùn lọ Are you fọfọ́n. sleeping right now? ṣé ìwọ náà ń sùn lọ This is lọ́wọ́lọ́wọ́ no bí? time to sleep. àkókò lélẹ́yìí kọ́ fún ọ láti sùn. We're in the last days and in danger. We need to pray. a wà ní ìkẹyìn àníṣe a wà ní ìkẹyìn ọjọ́ àwọn àkókò ewu ó sì ń rọ̀ dẹ̀dẹ̀ bọ̀. I pray God will deliver us in Jesus' name. mo gbà ládàá pé ọlọ́run yóò dólẹ̀ mi wá ní orúkọ Lastly, Jésù. James 4:8. James chapter 4 verse 8. ní ọ̀rẹ́ yìí báyìí a wo jákọ́bù orí ìkẹrin ẹsẹ̀ ìkẹjọ. James 4:8 says, draw nigh to God and he will draw nigh to you. Cleanse your hands, ye sinners, and purify your hearts, ye double-minded. ẹ súnmọ́ ọlọ́run òun ó sì súnmọ́ yín ẹ wẹ ọwọ́ yín mọ́ ẹ̀yin ẹlẹ́ṣẹ̀ ẹ sì ṣe ọkàn yín ní mímọ́ ẹ̀yin oníyèméjì. God is telling you, if you have not been saved, draw near to me now. ọlọ́run sọ fún ọ báyìí pàápàá ìwọ tí ò tí ì di ẹni ìgbàlà pé wá sí ọ̀dọ̀ mi báyìí. And he says, I will draw near to you. ó sì sọ pé èmi náà ó súnmọ́ ọ̀dọ̀ rẹ. Oh, cleanse your hands of sin and purify your hearts. ó sọ pé kẹ́ ẹ wẹ ọwọ́ yín mọ́ kúrò ní ẹ̀ṣẹ̀ kí ẹ sì ṣe ọkàn yín ní mímọ́. Jesus is ready to accept you. jésù ó ṣetán láti gbà ọ́. Don't be double-minded. ìwọ má ṣe ṣe iyèméjì. Jesus came to save and to give life. jésù kìsì ó wá láti gbàlà ó sì wá láti kú. This is the time for you to pray. àkókò ní fún ọ láti gba àdúrà. If you die, you can't pray again. tí o bá kú o lè gbà. Even in problems, in terror, you cannot pray again. bó tẹ̀ jẹ́ pé bó bá wà nínú wàhálà àti pòrúurú ọkàn o lè lágbára láti gba àdúrà. This is the time to pray. àkókò gan nìyí láti Don't gba be àdúrà. like Saul, má ṣe dàbí Sọ́ọ̀lù. who, when he was in problem, he wanted to see God. nígbà tí ó wá wà nínú ìṣòro ó wá ń làkàkà láti rí But ọlọ́run. God did not answer him. ṣùgbọ́n ó ṣe ń láàánú ọlọ́run kò dá lóhùn. What will you do when you cry unto God and God does not answer you? kí ni ó wá ṣe nígbà tó bá kígbe orúkọ ọlọ́run tọ́lọ́run ò sì dá ọ lóhùn. What will be your plight? kí ni yóò jẹ́ èròǹgbà ọkàn rẹ̀. Let us go and pray. ẹ jẹ́ ká lọ láti lọ gbàdúrà. Our Father, we thank you for what you have taught us again. bàbá wa a dúpẹ́ lọ́wọ́ yín fún ohun tí ẹ tuntun kọ́ wa ní ẹ̀kọ́ yìí lẹ́ẹ̀kan sí. You are making us to know that you are ready for us at any time we cry unto you. ẹ ń jẹ́ kó di mímọ̀ fún wa pé ẹ wà lọ́dọ̀ wa nígbà gbogbo nígbàkúgbà tá a bá ti kígbe sí ọ. You hate sin and sinners. ẹ kórìíra ẹ̀ṣẹ̀ ẹ sì kórìíra àwọn But ẹlẹ́ṣẹ̀. sinners who repent, you love them back again. ṣùgbọ́n àwọn ẹlẹ́ṣẹ̀ tí wọ́n bá ronú padà ẹ ó fà wọ́n padà sí ọ̀dọ̀ rẹ̀. I am praying that you open the way for us and for sinners so that they will call upon you, and when they call upon you, you hear them again and accept them and write their names in the book of life in Jesus' name. mo ń gbàdúrà pé kẹ́ jọ̀wọ́ olúwa pé kẹ́ túbọ̀ sílẹ̀kùn kẹ́ sì túbọ̀ sí ọ̀run sílẹ̀ fún wa nígbà tí a bá ti gbàdúrà tán kí ẹ sì gbà wá padà gẹ́gẹ́ bí ẹni tó ti ronú padà sí ọ̀dọ̀ rẹ̀. Because the time will come when we pray, you will not answer if we have not cleansed our way with you. torí pé nígbà mìíràn tí a bá gbàdúrà tí a ò sì tí ì rí gbà ó tó túmọ̀ sí pé a ò tí ì mú ọ̀nà wa ṣe déédéé níwájú rẹ̀. Saul could not find you again because he had sinned and refused to repent. Sọ́ọ̀lù kò lè rí ọmọ torí pé ó ti dẹ́ ẹ̀ṣẹ̀ kò sì tí ì rí onípìwàdà. The ways of sinners are always corrupt. ọ̀nà àwọn ẹlẹ́ṣẹ̀ sábà máa ń díbàjẹ́. And so therefore, nítorí náà I ẹ̀wẹ̀ am praying for mercy. mò ń gbàdúrà fún àánú. Over as many as will cry unto you, haven't heard this, a message that you will hear them and clear them of sin and save their souls in the name of Jesus. mò ń béèrè fún àánú lórí ọ̀pọ̀lọpọ̀ tí ó ti gbọ́ iṣẹ́ ìránṣẹ́ yìí pé kẹ́ jọ̀wọ́ kẹ́ fọ̀ wọ́n mọ́ kúrò ní àwọn ẹ̀ṣẹ̀ wọn kẹ́ sì gbà wọ́n là. Thank you, Father. adúpẹ́ bàbá. May your name be praised and glorified. orúkọ rẹ nìkan la ó máa yìn la ó sì máa In gbéga. Jesus' mighty name we pray. ní orúkọ ńlá ti Jésù Kristi alágbára láti gba àdúrà. Amen. àmín.